olóòtú ètò gbẹ̀gẹ̀dẹ̀ gbiná adéronkè adéṣọlá lorúkọ tèmi olórí sports olórí ìròyìn eré ìdárayá ẹ̀yin tèmi ó ti ṣọ́ọ̀jù ẹ̀ní kánkú jẹ ẹ̀ní gungi àárẹ̀ ẹ̀ní máa yan fónà ó yá lóní kánmọ́kánmọ́ lóní wéréwéré lóní kí amọ́sá lóní wàràǹsẹ̀sà kí n tó gbàgbé lẹ́ni gangan ni ọjọ́ òbí ó ti yé yín olúṣínà lábọ̀dé ọmọ ìyá ṣínà the articulate presenter ìgbà ọdún ọdún kan ìgbà ọdún ọjọ́ kan ni bẹ́ẹ̀ mrs oyeyinka ẹ̀yìn o ẹ̀ka àtọ́ ti ń ṣírò owó yẹn nílé iṣẹ́ pensioners fm níbẹ̀ làwọn wà níṣe ni màmá jùgò wọ́n jùgò tán ni pé àlónìí sẹ́ èmi mo lè ní gèlè wọn ń já wáyà ni ókè ká tó mọ̀ jẹ́ kéèkì ẹ̀jẹ̀ ìsálé mélé fún yín lánàá ìpẹ́gbẹ́ gbọ́bọ́ọ̀lù shooting stars ti olúyẹlé warriors ìyẹn 3sc wọ́n dáná sun ìpẹ́gbẹ́ agbábọ́ọ̀lù ẹ̀bẹ̀dí torí gbẹ̀gẹ́dẹ́ gbiná mẹ́bẹ̀dí lọ́wọ́ o àmì ayò méjì sódò oni shooting stars òná fi kọlà sójú wọn tó bá wọn adago mẹ́wàá ìyẹn láàárọ̀ tèní nípa pàṣẹ dípọ̀ dínà ọ̀hún bákan náà níjẹ̀bú òde ẹgbẹ́ agbábọ́ọ̀lù shooting stars àwọn àti stationary stores ìlú èkó náà jọ mọ̀ mú nǹkan lẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ẹni pàápàá ó dinú ìdíje national sports festival ìdíje gbogbogbò tó lédè nàìjíríà eléyìí tó máa bẹ̀rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí igbákejì gómìnà ìpínlẹ̀ edo comrade philip shuaib ó ti jẹ́ kó di mímọ́ o ó ní ààrẹ orílẹ̀-èdè nàìjíríà ajagun fẹ̀yìntì muhammadu buhari òun ni ó kéde ìṣíde ìdíje gbogbogbò torílẹ̀-èdè nàìjíríà eléyìí tó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ kejìlélógún oṣù kẹta ìyẹn lọ́dún tá a wà yìí ó wá ń jẹ́ kó di mímọ́ nípẹ́ tí ààrẹ muhammadu buhari tí wọ́n bá ti ń kéde ìṣíde ọ̀hún nígbà tí ìdíje náà bá fẹ́ parí igbákejì ààrẹ lórílẹ̀-èdè nàìjíríà ọ̀mọ̀wé yẹmi ọ̀sìnbàjò àwọn gangan ni wọ́n mọ̀ bá wọn ká ìdíje ọ̀hún ni wọ́n mọ̀ bá wọn ká ńlẹ̀ ó wá ń jẹ́ kó di mímọ́ ipò ìdíje yìí ó máa látanbọgi ó máa dùn gbọ́gbọ́ máa kán sí ìdíje eléyìí gbogbo ọmọ orílẹ̀-èdè nàìjíríà tí wọ́n mọ̀ ṣèrántí rẹ̀ lọ títí láéláé ni o torí pé kí ni àkọsílẹ̀ ńlá onídíje máa bá dé tó sì máa dùn ju ìgbà àkọ́kọ́ eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ ìdíje náà ìyẹn nílùú èkó lọ́dún 1973 lọ ìpínlẹ̀ edo náà mọ̀ṣí wá o igbákejì gómìnà ìpínlẹ̀ edo comrade philip shuaib òun ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́ o ní gbogbo àwọn èròjà àti àtúnṣe pápá ṣeré samuel ben ogbemudia eléyìí tí wọ́n tún ṣe fún ìdíje gbogbo orílẹ̀-èdè nàìjíríà ó ní gbogbo ẹ̀ pátápátá òun làwọn máa mójútó kí gbogbo àwọn nǹkan ọ̀hún kó mọ̀ bá bàjẹ́ o ó ní kódà tí ìjọba eléyìí tó wà nípìnlẹ̀ edo lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n bá kúrò ńbẹ́ tíjọba mi bá débẹ̀ wọ́n gbọ́dọ̀ máa ṣe àmójútó àwọn nǹkan yìí dáadáa o comrade philip shuaib kò tún wá jẹ́ kó dúró níbẹ̀ o ó láwọn ó ṣe òfin àwọn ò gbé wá lọ síwájú ilé-ìgbìmọ̀ aṣòfin ìyẹn nípìnlẹ̀ náà àwọn ò gbé lọ síwájú àwọn aṣòfin ni wípé kí wọ́n bá wọn buwọ́lu o kódà bíjọba bó tó bá dé lẹ́yìn àwọn tí ó bá fẹ́ràn eré ìdárayá wọ́n gbọ́dọ̀ mọ̀ ṣàmójútó gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n fi ṣàtúnṣe pápá ṣeré bẹ́ẹ̀ ló gbémúdìá àti gbogbo àwọn nǹkan tó fi ṣeré ìdárayá ìyẹn nípìnlẹ̀ náà kó má bàa bàjẹ́ national sports festival inú ẹ̀ náà mo ti ń tẹ̀síwájú gómìnà ìpínlẹ̀ imo hope uzodinma òun ló ti fèròǹgbà rẹ̀ hàn o lórí pé kíni lórí pé ikọ̀ ìpínlẹ̀ imo eléyìí tí olùmọ̀ ṣojú ìpínlẹ̀ náà nínú ìdíje gbogbogbò sórílẹ̀-èdè nàìjíríà ipò òun nígbàgbọ́ ipò wọn máa ṣe dáadáa ìyẹn nínú ìdíje náà nígbà tí touch of unity nígbà tó dé ìpínlẹ̀ edo ìyẹn nílùú òwèrè òun náà ti lọ gbé bá o ìyẹn ní àná ó wá rọ gbogbo àwọn tí olùmọ̀ ṣojú ìpínlẹ̀ imo nínú ìdíje náà wípé kí wọ́n ṣe dáadáa o kí wọ́n run pa wọn kán rúṣẹ́ wọn sí kí àsíyá ilẹ̀ imo kó lè bà mọ́ fẹ́ lẹ́lẹ́. láti bẹ̀ ó di ìpínlẹ̀ ogun ìjọba ìpínlẹ̀ ogun òun náà làwọn ti ṣetán o láti gbàlejò ìdíje gbogbogbò torílẹ̀-èdè nàìjíríà ẹlẹ́ẹ̀kọkànlélógún rú ẹ̀ eléyìí tó máa wáyé lọ́dún 2022 tí ìjọba àti àwọn alákòóso eré ìdárayá lórílẹ̀-èdè nàìjíríà tán bá fún àwọn láǹfààní o
alakoso foro odun atere daraya iyen nipinle ogun oluwadare kende ohun lo nje ko di mimo o nigbati ile ise to nsakoso oro odun atere daraya nipinle na ti won sabewo si ile ijoba iyen nipinle ogun ti won sin se abewo si gbogbo awon kan atawon ise ele ti ijoba ipinle ogun ti se won lo ma dun ma won ninu o awon gbalejo idije gbogbo to lede Nigeria lodun 2022 won ni ife awon fun ere idaraya ko si idinku o awon si mo sa gbogbo pa awon atakiti yan lati je kere idaraya ko ma tesiwaju iyen nipinle ogun en ti o gbalejo idije gbogbo to lede Nigeria lodun 2022 won ma kede re o lojo ti idije gbogbo to lede Nigeria ele to fe waye nipinle edo losu ta wa yi rojo to ba tenu bodo ojo na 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 mo kede ti mo gbalejo idije na lodun 2022 idije national sport festival ti e mo pohun gangan na so lowo lorilede Nigeria bayi ipinle Boyin awon ti je ko di mimo ipo awon elere daraya ati officials eyi to 187 only o mo lo soju ipinle na ninu idije gbogbo to orilede Nigeria alakoso foro odun atere daraya nipinle na Charles Akupenika o n je ko di mimo o ni gbogbo awon elere daraya ohun ohun lo je pe won mo se daada tori pe kini o won ti se tan lati lo soju ipinle Boyin iyen ninu idije na igba akoko re lati bi odun latodun 1998 ti ipinle Boyin ti o lo mo soju ila orun gusu ninu idije bọọlu alafesegba bakan na won kogoja o nigun tobirin ati tokunrin fun idije bọọlu eleyin lori ilele iye bọọlu alafigigba lori ilele iyen cricket lati be arabirin ele to se daada ninu idije Atlanta 1996 ojo mo orilede Nigeria Chioma Ajunwa ohun na wa ni kale o ninu idije gbogbogbo tawon olopa iyen please games ele to nlo lowo ni Oka ni ipinle Anambra ni bi ti omo birin kan ele to nto mo lowo toruko re nje Mary Joseph ko ti se daada o bo ti e je pe ipo keji ni Mary Joseph ohun lo se ninu ere sisa ori odun nigba ti mama Ellen tohun ti e tohun se ipo akoko to gba mi goolu Mary Joseph o nje ko di mimo o lohun lohun se ipo akoko nibi idije police game eleyi to waye gbeyin lolulu lewa Abuja o to wa di pohun wa bimo pelu ise abe o ni lati gba na ohun o ti kopa nu ere idaraya kankan o amo oko ohun to je olopa ohun lo gba ohun ni yanju o ipe police game yi ohun wa lo kopa nbe lati fi je karo hun bo sipo ti Mary Joseph to si se ipo keji ninu police game okay papapa o dinu ko jewewe obirin to lede Nigeria ti ajo ori won wa labi odun 17 ye under 17 iyen the flamingos ohun lo je pe won fi orilede Nigeria sile loni o lo si ilu Conakry lorilede Guinea lati lo gba igbesi akoko and idije en ti lo mo kopa ninu idije fi eya agbaye fun awon odo to jo won labi odun 17 the under 17 women world cup ele to ma waye lodun ta wa yi oluko ni ele to n pon awon obirin na lo ba nkan le olowo ko kere olowo kere ohun lo fi oruko awon agbabolu 18 ohun lo foruko won lede o ipa awon jo nlo ilu Conakry fun ifese won se ele tan ma gba ni lojo Saturday kojo orilede Guinea lara won lati ri asole meji agbowo eyin marun agbowo arin mefa atagbowo waju marun Nelly Eke lati nuko Imbo Angels Chinyere Kalu lati nuko Rivers Angels Chidima Ogbeche lati ko FC Robo Oluwabumi Oladeji lati Dream Stars Deborah Abiodun lati Rivers Angels Miracle Ohairi lati Ibom Angels Blessing Sunday lati Osun Bears Taiwo Lawa lati Aseyori Queens Olusola Sobowale lati FC Robo Oluwaye MC Samuel lati Osun Bears Adoyina lati Confluence Queens Rafiat Imran lati Sunshine Queens Amarachi Odoma lati Nasarawa Amazons
Anu Oluwa Posalisu lati Dreamstars, Anna Yusuf lati Nasarawa Amazons na ni, Olamide Bolaji lati Osun Bays, Alvin Das lati Bayelsa Queens, Shukura Bakare lati Ko Dreamstars, oruko awon agbabolu 18 eleti olukọ ni won to ma ko won su ni. Ye ba nkan le olowo kere ele to fi sita ohun ni lati be o di ni ko agbojo orilede Nigeria iyen Super Eagles olukọ ni Genetro ohun lo ti pe agbowo eyin lapo otun mu ko gbe agbabolu FC Cologne Kingsley Ezebue ati agbowo waju fun ko egbe agbabolu Heracles Amelo Siria Kolawole iyen Siria Kolawole Desa fun igba kokko pasinu ko agbojo orilede Nigeria lati wa se kini o lati wa ko pa nu dije ko mesi oyo ti won fun menti lo mo kopa o ninu dije gbogbogbo ninu dije ferele adulawo iyen 2021 African qualifiers oju orilede Sierra Leone iyen losu ta wa yi oruko awon mokanlelogun ohun lo lo kan Genetro ohun lo fi sita o wi pe won mo kojo orilede Sierra Leone ni papa sere Stephen Keshi Stadium iyen ni ilu Asaba ni ojo 17 osu keta iyen lodun ta wa yi ko to wa di pe won lo Freetown lati lo gba igbise keji oruko awon agbabolu ohun asole meta ohun lo pe o Daniel Apeyi Ikechukwu Ezenwa ati Maduka Okoye lara awon agbowo eyin lati ri Kenneth Umeru William Trust Ekong Leon Balogun Kingsley Ezebue Chidoze Awadem Oluwa Semilogun Ajayi Jamilu Collins ati Olaina awon agbowo arin Sheu Abdullah Ogene Karo Etebo Joe Aribo Ramon Aziz ati Wilfred Ndidi ara awon agbowo waju lati Ahmed Musa Alex Iwobi Victor Osimhen Siria Desa Kelechi Enacho Samuel Kalu Moses Simon ati Samuel Chukwueze awon agbabolu mokanlelogun eti Genetro to foruko won ta nipe won lo mo soju orilede Nigeria nipa ta ba kojo orilede Sierra Leone ninu DJ 2021 African qualifiers okay o dinu kan bolu alafowoju sajo tagboje okunrin orilede Nigeria the tigers won soro nipa eyen o agbowo waju won Jordan Wora on loruko re ti wa lara awon ti won mo dije ju ti won mo dijaju ami eye Julius Evin Award Unwora ohun lo je pe o gba ami eye agbabolu alafowoju sajo ele to se daada julo todun ta wa yi todun to koja iyen ti Atlantic Coast Conference leyi to je pe eni to ba jawe olubori ti ami eye Julius Evin Small Forward Award to ba ja mo lowo won kede oruko re o ni ojo kewa osu kerin iyen lodun ta wa iyen ni college basketball award ohun na ti ma kede re to si daju pe o Jordan Unwora yo mo soju orilede Nigeria iyen ko di Tigers inu dije Olympic ele to ma waye lodun ta wa yi bolu alafowoju sajo nibe na mo si wa o nitori pe kini league bolu alafowoju sajo ti ile adulawo ele ti won ti ni ojo ketala osu keta ohun lo ma bere ohun lo ti daju pe koni le bere mo o basketball african league koni le bere o nitori kini o nitori itakale kokoro arun corona ele to gbode kan ari ajo basketball african league Amadu Gallo o nje ko di mimo o ninu oro ile to fi lede o ni idije na koni le waye ko si ni le bere ni ojo ketala osu keta gege bi won ti ko wi e o ni amo o laipe laijina awon o fi igba tuntun ati ojo ele to ma bere nitori pe kini o orilede Dakar ni Senegal ohun lo ye ko ti waye ti e si mo pe kokoro arun corona o ti bele yen lorilede Senegal na lati be o di inu rere ideraya bodo eleyin lori tabili Olajide Omotayo to je orilede Nigeria ohun lo ti je ko di mimo o ipe nu ohun dun gidi gan ni o nitori pe kini igboya pupo o tun wa fun ohun o bohun se kogoja fun igba akoko lati lo mo kopa ninu dije Olympics ko won si lo mo soju ile adulawo ati orilede Nigeria o ni ise ribiri bi ohun ohun lo sun ohun debe
o si je pe ohun fun ra ohun inu ohun dun si ara ohun o nitori aseyori eleyi to ohun se o wa nsoro o lohun dupe lowo igbimo eleyi to nse kokari ton se kokari dije gbogbogbo lorilede Nigeria the Nigeria Olympic Committee ati ajo tori ti bolu eleyin lori tabili lorilede Nigeria Nigeria Table Tennis Federation won aduro ti won o ati bi won se fowo sowopo fun ohun ohun na tun wa nseleri o ipo won o se daada won lo bukun wale won o bo sawa ye lorilede Japan eni akoko ni de ajulawo ninu ere idaraya bolu eleyin lori tabili Haruna Kadri to jo morilede Nigeria omo ipinle Oyo ti wa nbi ohun lo je pe koni kopa o ninu idije International Table Tennis Federation World Tour ele to ma waye ni Doha lorilede Qatar nitori kini o ti ni farapa o fi tan sese ni ose meta gbako oni Haruna Kadri o si ni fi kopa o iyen ninu idije kankan lati be o di ni ijije ise kikan nibi ti Tyson Fury ni WBC heavyweight champion to ti soro kubakungbe iyen si omo orilede Nigeria to tun je omo orilede Britain Anthony Joshua to nje ko di mimo pe Anthony Joshua ko ki se real champion o lohun gangan ni real MVP Tyson Fury on je ko di mimo o la todun 2015 lohun ti na Wladimir Klitschko o la je ku ohun on la Anthony Joshua lo pada lona o ni gbogbo bante ele to wa lowo Anthony Joshua yen ohun gangan Tyson Fury ohun lohun ni o toro ohun o fi gba kankan ko bante ohun sile ohun o si fi gba kankan fi dire mi o ni gbogbo bante to wa lowo Anthony Joshua yen ebu ni o ko ma lo ma ro po ohun lohun ni o ni bante to ohun gangan ni tori pe kini o Anthony Joshua ki se olujawe olubori toto koda iyawo Tyson Fury iyen Paris lohun na ba fi kun o ni Anthony Joshua o kan ba won warm bet yen ni o labele jayan ni okay ikani Pensioners 106.7 FM na lawa o lori eto gbegede gbina e lanfani o lati ma wo wa iyen nikan ni bani dole olojuwe wa iyen Facebook Pensioners FM 106.7 lana ninu dije FA Cup gbegede gbina o gbegede gbina ma ko gbe agbawale Tottenham Hotspur lowo o tori pe kini won ri ya e o se mori o atohun atawon ko re won ka kuro ninu dije FA Cup ni o tori pe kini iko egba gbogbo Norwich City won tatan mo wo lowo o ami ayo kankan na joba igba to di goli wo mi gba ami ayo meta si meji o na fifi aje Tottenham Hotspur o Norwich City to fi ja won dan yen ninu dije FA Cup egba gbogbo Leicester City o gbe wuro soju Birmingham City o ami ayo kan so lori Sheffield Wednesday gbegede gbina ma won na lowo won ri ya e ni waju ka gbogbo Manchester City ami ayo kan sodo ni saju agbero ohun lo fi pawo lenu mo e wa mo nkan to sele saju agbero o lako sile lakan o iyen ninu dije FA Cup ninu dije FA Cup saju agbero o ti gba ifese won se meji le logun to si je pe googun ohun lo ni 22 appearances 20 goals abe ripo ga eyin gan ni han is doing well okay message ogun akuero bi akole ti e bo se lo niye ninu dije FA Cup leni dide di ago meso ku seju medogun ninu dije FA Cup iko egbe agbabalu Derby County awon ati Manchester United won mo bara won fa amo o bi iko egbe agbabalu Derby County ati Man United ba se mo bara won fa bi won se koju ara won iyen ni ipele keta si asekagba ninu dije FA Cup o ti jade o iko egbe agbabalu Leicester City awon ati Chelsea na jo mo mura won eyin ni awon tole ohun na ko fun Chelsea okay come on ba fa iko egbe agbabalu Sheffield United awon ati Arsenal na mo koju ara won Newcastle United yo mo koju Manchester City Norwich City en to ba jawe olubori iko egbe agbabalu Derby County ati Manchester United lale temi
oni omo koju ko gbe bawo Nori City iyen ni ipele keta si asekagba idije FA Cup okay idije Coppa Italia o wa lale ni o sugbo ko ni lanfani lati waye bi ko gbe agbawo Napoli at Inter Milan to ya kan mo koju ara won amo won ti su sowo waju o nitori kini nitori itakale kokoro arun corona ele to gbode kan ya lo rilede Italy lati be odo rilede Germany ninu dije DFB Cup egbe agbabalo Bayer Leverkusen won foko to yamo wu ni abale lori o ami ayo meta seyo kan weda Bremen gbegede gbe na ma won lowo Frankfurt fi aje won o ami ayo meji sodo ni ninu dije French League lale teni ile di ago meso ku seju medogun egbe agbabalo Saint-Étienne awon ati Rennes no jomo bara won fa agbawo waju fun gbagbe agbabalo Tottenham Hotspur ohun lo tin wo iyen Harry Kane ipe boya lo won towo bo bi ade tuntun pelu gbagbe agbabalo Tottenham Hotspur tade ohun re ba tenu bodo ame gbagbe agbabalo Manchester United won tin sewo si Harry Kane ipe ko wa darapo mo won iyen gbagbe agbabalo Chelsea won nilo owo to 40 million pounds iyen 40 million pounds lati fi gbe agbowo eyin lapa lafia gbagbe agbabalo FC Porto iyen Alex Telles lati fi ropo Marcus Alonso agbawo waju fun gbagbe agbabalo Chelsea Willian ohun lo ti kodale o lati towo bo we ade otutu elu gbagbe agbabalo Chelsea leyin to boju wo pe iko gbagbe agbabalo Tottenham Hotspur ohun lo wu ohun eyin lo fe lo ba baba re ninu gbagbe agbabalo ohun egbe agbabalo Manchester United won lo wu awon o kawon gbe agbowo waju iko gbe agbabalo Borussia Dortmund iyen Jadon Sancho ti Ed Woodward to hun kan ti se nsise lori ati gbe omo na asiru ke gbe agbabalo Manchester United egbe agbabalo Birmingham ohun na ti ta ku oro kan ele to jade ipo iko gbe agbabalo Borussia Dortmund won fe gbe agbabalo won iyen Jude Bellingham ṣùgbọ́n ẹgbẹ́ agbábọ́ọ̀lù Birmingham wọn láwọn ò tí ì ríwèé kankan o àwọn ò sì tí ì gbọ́ látọ̀dọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Borussia Dortmund ìfọ̀n pẹ̀gbẹ́ Jude Bellingham bẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United wọn láwọn nífẹ̀ẹ́ o àwọn nífẹ̀ẹ́ sí Jude Bellingham kó wàá darapọ̀ mọ́ wọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona òun náà ti fẹ́ fún aṣọ́lé wọn Marc-André ter Stegen láǹfààní o láti fi àdéhùn rẹ̀ lójú sí ní pápá ìṣeré Camp Nou ipa ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Milan òun náà ti ní wọ́n ń bèrè agbábọ́ọ̀lù mẹ́ta lọ́wọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n bá fẹ́ gbé agbọ́wọ́ wájú kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Milan ìyẹn Lautaro Martinez ló pin sáà ẹ̀yìn ní ṣe góòlù náà fẹ́ rà ní abẹ́ ìwárí agbábọ́ọ̀lù mẹ́ta fún ẹnìkan ẹgbọ́ ṣé 50 goals ló fẹ́ score per season ni àbòfẹ́ wá bírèkì rẹ́kọ̀dì Messi okay adarí nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Athletic Bilbao Rafael Alcoutu òun ló ti jẹ́ kó di mímọ́ o nípé kò sọ̀rọ̀ nínú páwọn fẹ́ gbé agbọ́wọ̀ wájú pípọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Juventus ìyẹn Gonzalo Higuain ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Milan òun náà ṣì ń wò ó nípé àwọn fẹ́ gbé agbọ́wọ̀ ẹ̀yìn lápá àlàáfíà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ìyẹn Marcus Alonso ìyẹn lópin sáà yìí mọ́ni gbàgbé agbábọ́ọ̀lù obìnrin Hope Solo àti Maggie Murphy òun náà làwọn ó sì mọ ja o àwọn sì tún ń jà lọ́wọ́ to be continue ni já wọn lórí pé kíni lórí pé kí ọkùnrin àti obìnrin kó mọ gba owó kan náà nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àbíbò wà ní wọ́tẹ̀ má kàn dún ẹ̀hú má kàn dún bẹ́tà wọ́n ní tọkùnrin lè ṣe obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ káwọn jọ mọ gbowó kankan náà ni o ikán ò gbọ́lọ̀ jù kan lọ torí iṣẹ́ kan náà báyìí làwọn jọ ń ṣe olùkọ́ni kẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers ìyẹn Steven Gerrard òun ló lóun ti gba ọ ipò àwọn agbábọ́ọ̀lù òun kò sí gboyà fún wọn mọ́ látìgbà tí kẹgbẹ́ agbábọ́ọ̀lù Hamilton tó ti fẹ̀yìn wọn jọlẹ̀ olùkọ́ni àgbọ̀jọ́ orílẹ̀-èdè England Gareth Southgate ó ti jẹ́ kó di mímọ́ ó lóun kábàámọ́ òun kábàámọ́ gidi gan ni o níbo òun ṣe yí orúkọ Chris Smalling lára àwọn agbábọ́ọ̀lù eléyìí tí ó mọ ṣojú orílẹ̀-èdè England ó ní àmọ́ o inú òun wá dùn ipò tí ń ṣe dáadáa nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù AS Roma agbọ́wọ́yìn lápá àlàáfíà fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City yẹn Angelino eléyìí tó ń sin gbà lọ́wọ́ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù RB Leipzig òun ló ti ń jẹ́ kó di mímọ́ ipe tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City
ti won ba fini le lo fun idije Champions League fun saa meji to je pe ba niyan o pada bugbamu lori won o lohun o fi pe bi agbabolu na sile o ohun o ti e ni pada lo be rara ni olukọ ni ke gba agbabolu Arsenal Mikel Arteta o lohun fe ki ko gba agbabolu ohun ki won gba agbo warin fun ke gba agbabolu Olympiacos ye Mandy Camara ẹgbẹ́ agbábọ́ọ̀lù AC Milan òun náà ti ń fojú wo pé wọ́n fẹ́ gbé agbọ́wọ̀rin tó ń gbé agbábọ́ọ̀lù Arsenal ìyẹn Ashley Maitland-Niles ọmọkùnrin náà òun náà fẹ́ gbé ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu kò fọ̀nà fún ìyẹn stubborn Felicia Adebayo arọ́wọ̀ yìí ní ìkànnì ayélujára wa. Okebumi Victor owo ti yin na ari o lori ero ayelujara. Okay, o wu ni ka jeran pe lenu o fe na fun yes stubborn. Okay, iwo bachika lori kan ni bandere Facebook Femi Omitade Salahuddin Abdullahi Olawale Ismail Tunde Adebayo Abdulaziz gbogbo yin pata ohun la pi yen ni kan ni bandere lojuwe wa yen Facebook Titi Ola ta ma pade lori eto gbegede gbina Agnes Obatoye ohun la kede to fun sayi Victor Ozochena ohun lo je ke lanfani lati ma wo wa o yen ni kan ni bandere Facebook Bukola Mori Embe Odurore Florence Omobola Jakintola mama sports lolotu eto gbegede gbina Aderunke Adesola loruko temi olori sport eyin temi o ti shoji eni kankuje eni gungi are eni mayan fono mo tin galo niyan tori mi o fo 0708166861 0708166861 e ma kana mi ni gboku yin o dabo